dupe fun ko ni salekun ore fun wa dupe tin eyin ara ile seyin na dupe tin eja dupe eja mo riri eja mo pe leyin olope l'olohun wa gbe to ba tin dupe olohun mo bi ti o kuku gboro re ka o mo bi o se yanju en kokan bo se ri niyan enu ope wo wa nikan a ni dupe tipatipa tori pe lori eto yi olope la wa ni radio ti wa yi olope ni wa adi martins se be lori enu ope wo ni kan adupe fọlọrun to ba ri be adupe lowo ọlọrun baba lawurabi oba to je ama be oba to je koju eni ko tu soju atemi ateyin ololufe wa te n gbo wa ni gbogbo ojo mejo mejo lori eto yin eto ajepọnula eto te tin re ti te tin mo pe to ba ti di ago kan abo osan gbogbo ọjọ́ ṣẹ́gun báyìí àjẹpọ́nú láni pẹ̀lú àwọn ìyá wa tí wọ́n mọ sísè tí wọ́n mọ ríro àwọn olóúnjẹ òun la máa ń gbé wá lórí ètò adúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé oúnjẹ kó máa ṣeéṣe fún wa gbogbo ẹ̀yàn lólùfẹ́ ètò yìí adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun àmọ́ rírì yín ẹ ṣeun akíyín akíyín àlùyín lọ́gùn ẹnu adúpẹ́ wípé rédíò yìí ẹ̀ ń gbọ́ ẹ̀ ń nífẹ̀ wa àjẹpọ́nú lálètò ìtùlà àjẹpọ́nú lálé pensionals fm 106.7 onírèké àgbárígò la kẹlẹ̀ sí ibi tá a ti ń dá kẹ̀ǹpẹ̀lúkẹ̀ lórí ètò mi lénìí ètò àjẹpọ́nú lẹ́mọ̀ pé ara ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ bàbá ti ń ṣe lọ́tún báyìí àtúnṣe àtún yí padà àtún gbé ọ̀tún ọ̀tún jáde lórí ètò àjẹpọ́nú lá kò wá ṣe mí nìkan mo wà ń bí lénìí adi martins wà ń bí òun la mojú ẹ̀rọ mi tó ń bá mi gbé sókè tó ń gbé sílẹ̀ tí n bá ti gbọ́wọ́ sókè báyìí ó ti yé tí n bá ti gbọ́wọ́ sílẹ̀ báyìí ó ti yé kúṣẹ́ ládi martins adébánkẹ́ wà ń bí adébánkẹ́ bello àrílẹ́wọ̀ òun la kéde ètò fún ti sáà ta wà yìí bó ṣe rí nìyẹn èmi tí mo wá jẹ́ atọ́kùn ètò àjẹpọ́nú lá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ àfọlákẹ́ ọdẹyẹmí èmi lọ wọn lérò òjòkó àgbèdúdú orí òkèlè àkọgàgàrà ikọ lérò wà àgbènídájà wọn kẹ́tọ́ àjẹpọ́nú látẹ̀mí kó tó wá tẹ̀síwájú ẹ̀wà jẹ́ ń dókè lọ́nà mò ń bọ̀. olúwa fún mi ló kìkì ó gbogbo ọba lọ́pẹ́ mi ó máa yẹ ó. Ni olúwa dá ṣe bá dìtẹ̀ o. Ọkọ̀ ọmọ mi ọkọ̀ ọyẹ́bọ̀ mo
ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí personal fm 106.7 lágbárí ìgò rédíò àgbàlódé ìbẹ̀lẹ̀ wà ẹ má gbé kúrò ńbẹ̀ ẹ sì lé yàrá ibi tẹ́ yìí sí yẹn gan-an ibẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàdéhùn pé àtàwọn àtẹ̀yìn báyìí o àjọlẹ̀pọ̀ ni lórí rédíò wa yìí ẹ níbo mi tẹ fẹ́ máa gbé sí àjẹpọ́nulá lẹ́tọ̀ ètò làjẹpọ́nulá níwò yìí ìjẹjọ gẹ́gẹ́ bí ìṣe mi alhaji asherifat alàgbé àwọn làlejò mi lórí ètò àjẹpọ́nulá màmá wa ẹ kúrin ìjẹjọ adúpẹ́ àmọ̀rírì yín bá a ṣe ń pè yín tẹ́ ń wá tẹ́ ń ṣojúṣe gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ olóúnjẹ àwa dúpẹ́ amọ̀yìn yín bẹ́ẹ̀ ṣe ń bá a ṣe ń fi tiyín gbé tiyín lárugẹ ẹ rí i pé ó jọ ń yẹ wá báyìí ẹ ṣeun tẹ bá fẹ́ rí màmá wa ìwòrò làwọn wà snacks làwọn ń ṣe ìyẹn ìpápánu wọ́n ń ṣe pop-up wọ́n ń ṣe buns wọ́n ń ṣe egg buns gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ wọn wọ́n ń dín iṣu mo ti ẹ̀ ní màmá wa kí ló dé tẹ́ ẹ̀ dín ẹja màmá ni ó ní bó ṣe jẹ́ àwọn òdì ẹja ń tà wọ́n tẹ́ bá ti wá fẹ́ kí èmi ṣe bẹ́ẹ̀ lè bá mi dín inú yàrá kẹ́ bá ń gbé wá kẹ́ ò fẹ́ ṣe mí lálejò ẹ ṣeun ajá máa wá àmárí yín bá lórí ètò mi lénìí lórí ètò àjẹpọ́nulá ẹ̀yin aráalé ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí ṣe mọ̀ pé láyé tá a wà yìí nísìn ayé ìgbà kan lẹ máa ń sọ pé rédíò àsọ̀rọ̀ máa gbèsè a ti ń gbèsè báyìí o àdáa ṣe mọ́ tá a bá ti sọ lọ tá a sọ bọ̀ báyìí ẹ̀yin olólùfẹ́ wa ti mọ̀ pé ẹ ti wà ń bẹ̀ fún wa n tó wà ńlẹ̀ báyìí kì í sọ̀rọ̀ rédíò àsọ̀rọ̀ máa gbèsè mọ́ tá a bá ti gbé e kalẹ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́ yín ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń fún wa lésì tínú tiwa náà sì nù tara wa ń yá pé ànìkàn ṣe àwọn tá a jọ ń ṣe wọ́n wà lóde níta ń bẹ̀ tó jẹ́ bí olólùfẹ́ wa tá a bá ń sọ nípa àjẹpọ́nulá táwọn ìyá yìí bá ti wá bí tí mo bá ti bí wọ́n pé màmá wa kí ni ìtumọ̀ àjẹpọ́nulá wọ́n á yàn ọ̀nà náà lóríṣìíríṣìí wọ́n á yàn ọ̀nà náà wọ́n á ṣàlàyé fún mi tá a bá ń sọ àjẹpọ́nulá báyìí kàsà báyìí káwò ìrú oúnjẹ báyìí òun ló ń jẹ́ àjẹpọ́nulá lórí ètò lẹ́nu ìbéèrè ni mo fẹ́ tì síta gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ mi tí mo mọ̀ pé ẹ̀ẹ́dámidá èmi àti yín kọ́ làjọ ń ṣe ètò yìí lẹ́sẹ̀ lọ́sẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ní rédíò àgbàlódé tá a bá sọ nípa oúnjẹ àjẹpọ́nulá kí ni nǹkan tó kó sínú kí la lè pè ní oúnjẹ àjẹpọ́nulá gẹ́gẹ́ bí ẹ̀yin òmòye tẹ́ ẹ gbọ́n tẹ́ ẹ mọ àti sísọ àti dídáhùn ìbéèrè lẹ́lẹ́ẹ̀kejì kí ló dé tó jẹ́ pé ohun èlò oúnjẹ tá à ń lò láyé ìsìn ó pọ̀ ju èyí táwọn ìyá wa ń lò láyé àtijọ́ lọ torí pé táwa bá fẹ́ sàsè láyé ìsìn gbogbo orí tébù ó ti kún fún gbogbo ń ta tò sínú ẹ̀ kó lè dùn kó lè nítumọ̀ kó lè wojú rí tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀ láyé àwọn ìyá wa ìwọ̀nba táwọn ìyá wa bá ti rọra fi sínú ẹ̀ báyìí àwọn ọmọ gan á jẹjẹjẹjẹ tá a bá ti ṣọ́ wọn báyìí tá a ti rí i pé wọ́n ti bọ́ sẹ́ńkùlé báyìí á tún lọ gbé pọ́ọ̀tì á tún tún jẹ tó bá ti ń dàárọ̀ ọjọ́ kejì báyìí á fọ́nú o pọ́ọ̀tì ìyá yẹn látún máa ṣọ́ bó ni ìyá yìí gbé pọ́ọ̀tì tó fi ṣe ẹ̀fọ́ àná yìí sí ẹ̀fọ́ yìí ni mo kọ́kọ́ fẹ́ tiẹ̀ fi jẹ àmàlà tàbí ẹ̀kọ́ láàárọ̀ yìí tó dẹ̀ jẹ́ pé láyé ìsìn àfi pé gbogbo títòmọ́ gbogbo ohun àdídùn lóríṣiríṣi àti èyí tó ṣara lóore àti èyí tí ò ṣara lóore á ṣáà máa tó mọ́ ni kó lè dùn kó lè dáa tí fi ṣe kíni tó dì kejì fi ń wọlé ẹ ṣeun tẹ bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò àjẹpọ́nulá mo ń retí yín o ní rédíò àgbàlódé ní yàrá ìpolówó ọjà èlò náà ni owó péréte ìpolówó ọjà púpọ̀ bí n tiẹ̀ ṣe bá yín polówó gan ẹ ti ṣoògùn àwúre o tí mo bá fi lè fẹnu sí i báyìí ẹran òfófó ń ṣẹ́ nìyẹn tí n bá yín polówó tó jẹ́ pé èrò rẹ̀ ń ṣọ́ọ̀bù yín èrò rẹ̀ lọ́fíìsì yín èrò rẹ̀ nílé ìtajà yín tẹ́yìn kan mọ̀ pé àgbàlódé ni mo lọ ibẹ̀ ni mo ti ṣe polówó ọjà mi mo ń retí yín gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ oní ọjà títà ní gbérete ni àtòníléeṣẹ́ ńláńlá à ń retí yín gbogbo ilé ìjọsìn ẹ̀yin mùsùlùmí ẹ̀yin ìyá mi nínú islam à ń retí yín ẹ̀yin bàbá wa nínú islam à ń retí yín tora mọ̀ pé ramadan ń bọ̀ báyìí ọdún àjíǹde náà ń bọ̀ báyìí ẹ̀yin ilé ìjọsìn lọ́tún lọ́sì torí pé kí ni tá a bá ti wá bí tá a ti ṣe fọ́lọ́run ọlọ́run ọ bó ṣe ń sọ fún gbogbo wa
o mo bi o se san fun kaluku na eh laipe laijina ma wa pe number inu kulu wa yi sita tori wi pe leni yi mo fe ka awon eyan ko wa leko eko kan tabi meji gbogbo wa a tun ri ko lori eto ajopo nla leni tori pe gbogbo bi gbogbo e se nlo nilu ati ni mi ago ara nsin lori nkan jije lotun losi odigba ta ba tun gbalejo wa ka to kora wa leko ta wa na ba bira wa teyin ba pe wole telomi na ti o pe wole to kan gbo pe nkan bayi ni won so lori eto ajopo nla leni ifun awon iya wa ti won wa bi gan wa tun ra awon eko ti won fe ko nbe eh bo se ri niyan te ba ma pe wole lori kuluwa ni radio agbalode e pe sori 090 8111 1067 0808 010 1067 lekan si 0908 111 1067 0808 110 1067 kete le den wo wa lori ero alerujara Facebook wa e lo like wa keri orenti ajeponu layin bi mo se nda kenkenuke ninu kulu agbalode to ba ri be ba mi si oju opo sile awon temi. Ba n gbọ wa nle eyin te sese n darapọ mọ ikanni yi personal 7106.7 ohun la wa lagbarigo onireke Ibadan lori eto yin eto ajeponula awọn ibeere ti mo na sita gẹgẹ bi ise wa lori eto ajeponula ni pe kini ituma ajeponula ta ba so pe ounje je ajeponula kini awọn nkan to ko sinu ta fi le so pe ounje ti mo je yi ajeponula ni wayo kilode to je pe ohun èlò àdídùn tá à ń lò láyé ìsìn
o po ju e ta won ya wa nlo laye atijo lo tori pe laye atijo awon mama wa ton ba ti ora fi iru so be ton de ora fi ohun se be ni won ba si o ndun ta si mo pe ounje yi gbogbo wa la ngbadun e laye igba yin sugba ye awa ta wa bayi a aye packaging aye ka ko gbogbo e si ko le woju ri ko le dun kan le ni mo mo be se ko si wahala tori na nko la se gbe sori afefe pe awon to tun mo se to mo ro to mo din kon la wa loye kon gba wa moran pe se taye awon ya wa yen ni a le so po daju ni abi taye ya wa oni mo ko le si mo ko to hun si ko le dun e mo de pe number wa sita 0908 111 1067 0808 010 1067 Faka fiki, ayo rila, kuwa polo liaya.
kisi to diyan akusu lodo kisi to diyan akusu lodo abaje to depo alo won papo Lady Martins oju opo isewa di losan ibai adupe pe okun gbogbo eyin se try lati pe wole amoriri yin a ri pe boya oju opo yen nja mora won ni be ba wole leni lati ba wa soro lati ba wa jiroro lori eto yi a wo yi jo mejo pelu ase ledumare atawa atalejo wa a kujo wa nbi ni lati tunbo tesiwaju lori eto ajeponula kidun ko po ko pe olorun ba lo nfun ni se adupe olorun ba fun eto ajeponula ati ni mu re o pe bo ma fi diwo yi ojo mejo awon mama wa ti won ma wa sori eto a ba won pade gege bi ise wa gbogbo be te ba tun fe bi won atawon itemi na lesa fe fe le ni fun awon ara ile a le jo yanan na lose to nbo pelu ase olorun Lady Martins ni amoju ero mi ese eku ise banke belo arilewo anrowo yin to ba ri be titi ojo mejo ta tun pade lori eto ajeponula afolake ode yemi le mi nje eku kale kisi to diyan agusu lodo